ọ̀rọ̀ kan and has an opposite. tó sì ní ìdàkejì. The one word we want to talk about Eléyìí tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ will give strength, yóò fún lókun. will help you believe to be strong, Yóò jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó mú okun kó lè. will sustain your belief Yóò ran ìgbàgbọ́ rẹ lọ́wọ́. in order to carry your faith balance. Fún ọ láti lè gbé ìgbàgbọ́ rẹ ró. Then the opposite Ṣùgbọ́n ìdàkejì rẹ̀ will act as virus eléyìí yóò dàbí kòkòrò. that will eat your belief Èyí tí ó máa jẹ ìgbàgbọ́ and rẹ. destroy your belief. Tí ó sì bà ìgbàgbọ́ rẹ And jẹ́. replace it with fear. Replace it with fear. Yóò wá mú fi ìbẹ̀rù rọ́pò. Replace it with doubt Yóò fi iyèméjì rọ́pò. and so many other Àti things. onírúurú bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yóò bẹ̀rẹ̀ sí máa ṣẹlẹ̀. Your life will be under the torment of the devil. Ayé rẹ yóò wá wà lábẹ́ ìdálóró Sàtánì. Let's just read some scriptures. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ Bíbélì kan. Mark 11. Ìwé Máàkì orí kọkànlá. Mark 11. Ìwé Máàkì orí kọkànlá. Are you there? Ṣé ó ti wà níbẹ̀? Mark 11. Ìwé Máàkì orí kọkànlá. Mark 11. Máàkì orí kọkànlá. Verse 25 Láti and 26. And when ye stand praying, forgive if ye have aught against any, that your Father also which is in heaven may forgive you your trespasses. But if ye do not forgive, neither will your Father which is in heaven forgive your trespasses. nígbà tí ẹ̀yin bá dúró ń gbàdúrà, ẹ dáríjì bí ẹ̀yin bá ní ohunkóhun sí ẹnìkejì, kí bàbá yín tí ń bẹ ní ọ̀run bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín pẹ̀lú. Do you remember what? Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá dáríjì, bàbá yín tí ń bẹ ní ọ̀run kì yóò sì dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. Do you remember what we normally recite Ẹ rántí ohun tí a máa ń sọ ní gbogbo ìgbà as part of what we call the Lord's Prayer? tí a pè ní àdúrà Olúwa. And I usually tell you, it is not the Lord's Prayer, Wọ́n it sì is máa ń our gbà prayer. sọ wípé kò ń ṣe àdúrà Olúwa, àdúrà tiwa What the ní. Lord gave us there is the principle to Ọlọ́run follow. fún wa ní ìlànà tí a gbọ́dọ̀ tẹ̀lé tí a bá fẹ́ máa In gbàdúrà. Matthew chapter 6, Nínú ìwé Mátíù orí kẹfà verse 12, ẹsẹ̀ kejìlá. it says, and forgive us our debt Dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. as we forgive our debtors. Bí àwa pẹ̀lú ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Forgiveness Ìdáríjì is an antidote ó jẹ́ egbòogi for your belief. fún ìgbàgbọ́ rẹ. Forgiveness. Ìdáríjì If anybody offends you, tí ẹnikẹ́ni bá ṣẹ̀ ọ́, you find it difficult to forgive. tí ó sì wá ní ọ́ lára láti dáríjì. What happened to you from that day is that Ohun tó ṣẹ̀ láti ẹjọ́ náà there ni is no way you will pray that God will answer. kò sí àdúrà tó máa gbà tí Ọlọ́run yóò Let's gbọ́. go back to the book of Mark chapter 11 Ẹ jẹ́ ká lọ sínú ìwé Máàkù orí kọkànlá yìí from verse 23 now. láti For verily I say unto you, that whosoever shall say unto this mountain, any kind of mountain before you, lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wí fún òkè yìí pé ṣídìí kí ó sì bọ́ be sínú thou òkun. removed and be thou cast into the sea, and shall not doubt in his heart, but shall believe. Everybody say shall believe. Gbọ́ ẹ̀ lọ́kọ́ kí ó gbàgbọ́. Shall believe. Shall believe. Yóò gbàgbọ́. But shall believe that those things which he said shall come to pass. He shall have whatsoever he said. Ṣídìí kí ó sì bọ́ sínú òkun tí kò bá sì ṣe iyèméjì lé ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó bá gbàgbọ́ pé ohun tí òun wí yìí yóò ṣẹ, yóò sì rí bẹ́ẹ̀ fún un. And when you stand praying, okay, verse 24. Therefore I say unto you, what things soever ye desire, when ye pray, believe that ye receive them, and ye shall have them. Nítorí náà mo wí fún yín, ohunkóhun tí ẹ̀yin bá ń tọrọ nígbà tí ẹ bá ń gbàdúrà, ẹ gbàgbọ́ pé ẹ ti rí wọn gbà náà, yóò sì rí bẹ́ẹ̀ fún yín. He now came to an incursion Ó wá pé àkíyèsí wa from verse 25. ní ẹsẹ̀ karùnlélógún And yìí. when ye stand praying, Wípé nígbà tí ẹ bá dúró tẹ̀sí ń gbàdúrà, whenever you stand
lè gbà nígbà tí ẹ bá ló tẹ̀sí fẹ́ máa gbàdúrà. Is it at home? Ṣé ní ilé ìjọsìn àbí nílé ni? Anywhere you stand Níbi praying. kíbi tó bá ti dúró tó ń gbàdúrà. Only key to open your heaven. Kọ́kọ́rọ́ tó máa fi ṣí ọ̀run. He says, forgive. Onídáríjì. If he have on any on against any. Bí o bá ní ohunkóhun sí ẹnikẹ́ni. That your father. Kí bàbá yín. Also which is in heaven. Tí ń bẹ ní ọ̀run. May forgive you your Tí trespasses. ó bá lè dárí ẹ̀ṣẹ̀ yín jì yín. The key Kọ́kọ́rọ́. opens your closet. Èyí tó máa ń ṣí ọ̀run tó sì ti ọ̀run. Forgiveness. Òun ni dídáríjì ni. No forgiveness. Kò sí ìdáríjì. No answer to prayer. Kò sí ìdáhùn sí àdúrà. No forgiveness. Kò sí ìdáríjì. No open heaven. Kò sí ọ̀run ṣíṣí. But people usually offend me. Àwọn ènìyàn ló máa ń ṣẹ̀mí yìí lọ́pọ̀lọpọ̀ ìgbà. Yes. Bẹ́ẹ̀ ni. Have you forgotten what we read in our lesson? Ṣé o ti gbàgbọ́ tá a kà nínú lẹ́sìn ní Matthew 18. ìwé Matthew orí kejìdínlógún? Let me just rush for a while. Apostle Peter asked that question Àpọ́sítélì Pétérù ó béèrè ìbéèrè yìí from the Lord Jesus. lọ́wọ́ Jésù Kristi fún ara rẹ̀. Then came Peter to him and said, Lord, how often shall my brother sin against me and I forgive him? Till 7 times? Nígbà Yes. náà ni Pétérù tọ̀ ọ́ wá, ó sì wí pé, Olúwa, nígbà mélòó ni kí arákùnrin mi yóò ṣẹ̀ mí tí èmi yóò fi jì títí di ìgbà 7? Ọ̀gá, ṣe bí Master, ìgbà tẹ̀ ń sọ̀rọ̀, when you are talking, ẹni tí arákùnrin mi bá ti tó bá ṣẹ̀ mí tó ẹ̀ẹ̀méje when my friend offend me 7 times, ni mo tó lè bínú. that's when I can get angry. Number 1, màá dáríjì. Number 1, I forgive him. Number 2, màá dáríjì. Number 2, I will forgive him. Number 3, màá dáríjì. Even the number 3, the third time Number I 4, forgive. màá dáríjì. The 4th time I will forgive. Ẹ̀karùn-ún, màá dáríjì. Fifth time I will forgive. Ẹ̀kẹfà, màá dáríjì. This time I will forgive. Ṣùgbọ́n tó bá di ẹ̀keje, The 7th ó lè time sọ wípé ilẹ̀ bínú o. I don't usually get angry. Ọmọ àlè ló ń It's fà á. just that bastard that has caused it. Jésù wá dá lóhùn. Then Jesus answered, Mi ò sọ fún ẹ pé ìgbà méje o. I've never told you that. It's Mo ní 7 times. ìgbà àádọ́rin lọ́nà méje. 70 times, 7 times. Ẹ̀yin tẹ̀ mọ́ ń pa multiplication ẹ̀jẹ̀ bá mi ṣe. Wàá rí 490 times. 490 times. Hello, lójúmọ́ ni o. Just in a day. Kì í ṣe lọ́sẹ̀ o. Not a week. Kì í ṣe lóṣù o. Not in a Kì í month. ṣe lọ́dún o. Not in a year. Ló fi sọ̀rọ̀ mi kan pé That's why I bínú say, má ṣe ṣe. be angry and sin Má not. sì ṣe jẹ́ kí oòrùn And do not let the sun kí ó wọ̀ bá ìbínú set náà. with anger in Ó you. náà sí èyí tó dùn ẹ́ lọ́jọ́ yẹn tóòrùn bá ti ń lọ wọ̀. It means once you are angry that day and the sun is going to set, Ṣé ó sùn kó ṣe kí ni? just rub it off. Just rub your body and forget it. 419 times. 19 àbí 90? 90. Hello. Hello, sir. Ẹ jọ̀ọ́, wèrè wo ló lè ṣe èèyàn ní ẹ̀mẹ́ta lójúmọ́? Bóyá ti bá wèrè gbé. Maybe you have lived with Ó máa ń ta ló ti bá wèrè gbé. Ẹ sọ̀rọ̀ lẹ́rọ̀, ẹ jẹ́wọ́ lẹ́rọ̀. Ti bá wèrè gbé. Ẹ jẹ́wọ́. Ẹ kàn wọlé. Even àwọn tó ń gbé níbi tí wọ́n ti ń wo wèrè. where those people that are living in a place where they are taking care of the same Wọ́n man. máa ní bó ṣe ṣe láàárọ̀ nìyẹn o. That's how you have done it this morning. Wọ́n tún ti ṣe ń sìn o. You have done it now. Wọ́n kà á fún ẹ. I'm counting it. Ẹni tó ń wo wèrè ló ń bá wèrè sọ̀rọ̀. The person that is taking care of the madman is talking to him like that. Ìgbà tí yẹn tún wá ṣe. Ó tún lè o. You have done it again. Gbogbo yín rí sí tó ń fẹjú mọ́ mi You o. see the way he's doing it, staring at me.
ṣe àtúrí o. Can't you see again? He has come again. Ẹjọ́ tó bá ti ń complain bẹ́ẹ̀ kí ni ìyàtọ̀ náà méjèèjì? When he's complaining like that, what's the difference between both? Ìgbà tí Yorùbá dẹ̀ máa fọ lójú wọn ní kò lè tán lára wèrè kó má kú yíyí. Because that it cannot be, a man cannot be ill completely. Ibùn kó ti sàn díẹ̀ tẹ́lẹ̀ kó ti sàn. Maybe it has been there for a while. Once in a while, Níyà kan àkókò ti gbàgbé the ni. network will come. Wọ́n á kàn dúró ní pé ó dẹ̀ gba búrẹ́dì. Because I want to give him bread. Lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n náà àbí kìíní ọ̀tún ti dé mi. Has it come again? Has it happened again? Kó wá bẹ̀rẹ̀ sí kà á lẹ́sẹ̀ sí lọ́rùn. Now begin to count at the sin before on that Wọ́n á man. gbàdú fún. Start slapping the man. Jọ̀ṣẹ́ wèrè á máa wẹ̀. With the man Ọlọ́run ẹ̀ ṣé continue. á jẹ́ wèrè tí ó nọ́mà rárá. Ẹ̀fọ́ àwọn wèrè kan wà tó nọ́mà. Fẹ́ pé wọ́n jẹ́ jù. There are some that are Àwọn wèrè lóyìnbó òyìnbó ni ó kàn mọ̀ sọ. Those that love to speak English. Ṣùgbọ́n wèrè tí ò gbé ìbò. Or those that don't hear English. Tí ò gbọ́ sọ́rí. That don't understand sorry. Ibi ó bá ká ẹ mọ́. Anywhere it gets you. Now, tó bá nà ẹ́ padà tàbó bí ẹ jẹ́. If they advise you or beat you, Kí ni wọ́n máa pè é méjèèjì? what will they call both of you? Wèrè kí wèrè jẹ ni. Ẹ jọ, Jésù wá ń dá lóhùn bẹ́ẹ̀ wá God pé is answering Peter there. mi ò sọ pé ẹ̀méje o. I didn't say 7 times. Ìgbà àádọ́rin lọ́nà méje. 70 times 7. Ó wá fi ìtàn kékeré kan gbá ní. Then back it up with a small story. Ẹjọ́ ẹ wò dáadáa o. Look at it critically. Baálé ilé That king, ọ̀gá ilé iṣẹ́ that king, ọmọ òṣìṣẹ́ kan jẹ́ ní 10,000 talents. a servant owed him 10,000 talents. Ẹgbàárùn talents. 10,000 talents. Ó wá ní òkè ẹ̀ta gbogbo ilé ẹ̀. Set all his house. Àtòun fúnra ẹ̀ àti ìyàwó àtàwọn ọmọ ẹ̀. Set him and his children and his Ẹ kó wọn fún mi. his wife and Màá bring fi the di money. owó ẹ̀. I will use it to replace Ẹsẹ̀ kẹ́lẹ́ ní à you. Olúwa mi jọ. Say, my Lord, please. Bẹ́ẹ̀ ta ní nǹkan gbọ̀n. Even if you sell me and all that I have, it's not enough. Ẹ kàn wò mí báyìí. You're just looking at me like this. Bọ́dì mo ní kò sí ẹ́ńjìnì. I only have the body, no engine. Ó bẹ̀bẹ̀. He pleaded. Ó fi gbàgbọ́ sí. He had faith. Ibi tí n bá bẹ̀bẹ̀ á gbọ́. And if I plead, this man will answer. Ọ̀gá yẹn lè gbọ́. Then the master answered. Ṣùgbọ́n gbà tó wá kúrò bẹ̀. When he discharged Ó him, wá rí ọmọ ọ̀dọ̀ bíi tiẹ̀. he saw a servant like him. Ìyẹn jẹ́ ní ọgọ́rùn-ún owó ẹ̀. That one owed him 100,000 of talents. Ọgọ́rùn-ún owó ẹyọ 110 pence. 100 pence. Ẹ wo 10,000 sí 100. 100 pence. Bí kan ní wọ́n darí $100,000 jí ẹnì kan. Maybe you are forgiving 100,000 of it naira. 100,000 naira. 100,000 Pẹ̀lẹ́, sorry. dollars. Sorry. Ṣùgbọ́n ẹnìkan ó wá kọ̀ láti darí 10,000 jù. But someone refused to forgive another person 10,000 Ẹ naira. jẹ́ ká tẹ̀sán pé $10,000 to 10,000 naira. $10,000 to Hello, 10,000 dollars. naira. 480. Ìbá jẹ́ 460. Ìbá jẹ́ 400 Even if it's 400, times 10,000. multiplied by 10,000, Káwá wo náírà and look at naira sí 10,000. compared to 10,000. Ẹ bá mi ṣírò ẹ̀ o, èyí tẹ̀ mọ́ ṣírò dollars. 480 times 10,000. 4.8 million. Wọ́n wá dáríjì ẹni yẹn. They forgive the person. Ó wá pàdé ẹni tó jẹ ní 10,000 naira Maybe Nàìjíríà the money person that owed him 10,000 tí naira. ò tó ná mọ́. That's not even enough to spend. Wo bẹ̀rẹ̀ dáadáa ni wọ́n ló gà á lọ́rùn mọ́lẹ̀. He hold his neck. Àwọn ọmọ mi tó ń ka Yorùbá lẹ́kọ̀ọ́ yẹn ó gbé wọlé rárá wọ́n ní ó gbé ọwọ́ lé wọ́n gà lọ tó bá fún mi lówó. Took him in and hold his neck.
lock in that if ẹ they wo want my tí wọ́n money. fi jì í lọ. Look at what he has been forgiven ẹ wo them. tóun ò lè fi jì í lọ. Look at what he cannot forgive. àwọn tó wà níbẹ̀ nígbà tí wọ́n dárí jì í Those people that were there when they forgave him. ẹ wo bẹ́ẹ̀ni tí wọ́n dárí Look at this man that was forgiven. $10,000 jì. $10,000 ó wá lẹ́nu tó jẹ́ $10,000. and a whole someone that owed him 10,000 ó lè naira. jẹ́ kó lọ lọ́fẹ̀ẹ́. He cannot let him go free. wọ́n wá padà sọ́dọ̀ ọ̀gá. Then he come back to that man. sà ẹ tó kó lọ́dọ̀ yín bí The lẹ́kọ̀ọ́. person that you forgave tẹ̀ dárí jì. long ago ó mà ti fẹ́ pààyàn bẹ́ẹ̀. is about killing another kí man. ló ṣe? What has he ó done? náà yẹn jẹ́ òun $10,000. Said the person owed him 10,000 naira. ó tiẹ̀ tó ń fi sẹ́wọ̀n ó dàbí tó bá sanwó. He has òkè been in the prison until he paid. ẹ bá mi pè wá. Call him for me. ẹ bá mi pè wá. Call him for me. ṣẹ́ẹ̀ṣì wa bẹ̀. Are you there? praise the Lord. Hallelujah. mo fẹ́ wo ìdí kan ní o nígbà tán pè é dé. When he called the wọ́n man, ní ṣe bẹ́ẹ̀ mi fi odidi owó tó tó yẹn mo fi jì ẹ́ pé kí n I máa lọ. have forgive you that you should go free with that kind of with wọ́n that wá lè fi owó kékeré money. yẹn jì ẹ́ So you lọ. cannot forgive another man that little money. mo máa ń pọn láìkẹ́ ní èdè English verse 34. And his Lord was wroth and delivered him to the tormentors till he should pay all that was due unto him. Olúwa rẹ̀ sì bínú, ó sì fi fún àwọn onítúbú títí yóò fi san gbèsè rẹ̀ èyí tí ó jẹ. Nínú ilé túbú In the kì í prison, ṣe bí àwàdà o. it's not a place of joke. Òkè sọ pé tormentors Àwọn tí máa ń ní Àwọn lára, adánilówó. àwọn adánilówó, tí wọ́n lè ní lónìí I may say orí today, òkúta ìlú máa kúnlẹ̀ sí. we are going to kneel on these stones. Tí wọ́n lè ní lónìí They may say today, máa fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ iṣu ẹ̀sìn we are rọ̀. going to bind your, we are going to hang Ìkan tó kù one àwọn of your àgbẹ̀. leg. Àwọn adánilóró. The tormentors, Abájọ no ibi wonder. tí ọ̀pọ̀lọpọ̀ fi ń wà nínú ìdálóró The nínú ẹ̀mí. reason why many are being tormented in the spirit Ní àgọ́ ara nígbà míì. or physically sometimes, Ní àìlè dáríjì. a lack of forgiveness. Tó o bá sì mọ bí a ti ń When dáríjì. you don't know how to forgive others, Ó máa dára rẹ you lóró. will begin to torment yourself. Bro, kọ́lọ́mbà ẹ̀ ṣe kò sí àbó 40. Maybe you are above 40. Kété tó rí ẹni tí inú ń bí ẹ sí. Immediately you see the person that provoked you. Bó ṣe bí mi ẹ̀ búrú bá. Immediately you got angry. Lọ check BP ẹ níbẹ̀. Go and check your BP at that particular time. Wàá mọ̀ pé ẹ̀jẹ̀ á ti rú. You know that you have Ayé náà BP. ṣe kí. You have blood pressure. Tó o bá ṣọ́ra, If you are not careful, ìbínú yẹn ló pa ọ́. that's what will kill you. Nítorí pé o ti wà lábẹ́ ìdánilóró. Because you are under torment, Àwọn adánilóró ti farasin sínú ara ẹ̀. the tormentor has hid themselves in you. O ṣe bí mi ẹ̀ búrú bá. Immediately you got Bẹ́ẹ̀ lórí angry. fún ẹ wà. You started having headache. Ìgbà tẹ́ni yẹn jàjà lọ. When the person left, Wọ́n kò ṣe máa mú ẹ òpin ìmọ̀. I will still get you. I will still get Tó you. wọnú lé náà. Ẹ bá wọn paracetamol. When he entered, at least help me to get Bàbá paracetamol. ẹ ṣẹ́. Who sent you? Ìwọ lolúra ẹ ló gbòǹgbò. You are the one that has given yourself Nítorí headache. àfi ọ fún àwọn adánilóró. Because you have been given to the tormentor. Jọ tọ́lọ́run ò bá dáríjì wọ̀. If the Lord God did not Ṣé wàá wà forgive láyé you, lónìí? will you be alive today? Hello. Ǹjẹ́ o máa rántí pé o fẹ́ gbàdúrà ṣá? Will you even remember that you will need to pray? Mo wòye pé irú ẹni bẹ́ẹ̀ kì í wáyé gbàdúrà. I think that such people like that, they don't remember to Tó pray. bá ń gbàdúrà ní If you have been praying, o ò ní wá láti máa yan odi. you won't keep malice. Tó o mọ̀ pé o ò lè débi àdúrà. You can't go Pẹ̀lú to odi the place yíyàn, of àdúrà yẹn sì gbà. prayer with malice and the prayer will be answered. Àdúrà rẹ yóò dàbí gbígbó ajá. Your prayer will just be like the barking of the dog. Ará nínú Olúwa. Brethren in the Lord, Pẹ̀lú gbogbo bí ìgbàgbọ́ ṣe lágbára tó. with so much power that the faith has, Tó wà lórí ìpìlẹ̀ tí a ń pè ní ìgbàgbọ́. he has stand on the faith, unbelief. Tí o bá ti jẹ́ ẹni tí kì í lè dáríjì ẹ̀. When you cannot forgive, Kí ìgbàgbọ́ rẹ kó lè hu igi àràbà. so that your faith can become a victory. Tí àìní ìdáríjì bá ti wà nínú ọkàn rẹ. If there is unforgiveness in you, Ọ̀run ṣe mọ́ ọ ni. heaven has shut against you.
Ọlọ́run kàn mọ́ wọ̀ ẹ́. God will just be looking at you. Mo ti ń gbàdúrà pé Olúwa wà tó fa àwẹ̀ fún. You have been praying. God will just be looking at you. Àdúrà rẹ̀ wà dàbí tàwọn oníbàálì. It will be like that of the Tí wọ́n of Baal. pèsè nǹkan tí wọ́n fi ìdà tó fi ń yára wọn. Báàlì dábàá ló oúnjẹ rà rẹ níyà mi. They pierce themselves. Baal, answer us. Ǹjọ́ mọ̀ pé lọ́pọ̀ ìgbà Ọlọ́run ò béèrè àwẹ̀ kó tó dáhùn àdúrà. Oftentimes God did not need your fasting before He will answer you. Ìwọ ló fi religious exercise kún. You have added religious exercise to it. Jẹ́ kí n fi àwẹ̀ fún kọ́lọ́ lè tètè gbọ́. Let me add fasting to it so that God can answer. Ṣùgbọ́n nínú ọkàn rẹ lọ́hùn báwo ló ṣe wò. But within your heart, how is it? Ṣé ẹ̀gbin ò sí bẹ́ẹ̀? Is there no death Ìdọ̀tí ò there? sí bẹ́ẹ̀. Is there no death Ìdọ̀tí àìlè there? dáríjì ni. The death of Ẹlòmíràn ní unforgiveness. I can forgive but I cannot forget. Bó tilẹ̀ lè dáríjì ṣùgbọ́n èmi kì í gbàgbé. Ọmọ ìyá wípé ò dáríjì náà. It's as simple as if he did not forgive. Ò dáríjì ni. He did not forgive. Mo ti dáríjì o ṣùgbọ́n láyé èmi pẹ̀lú òtún ní nǹkan I papọ̀. have forgiven him or her, but never in this world we cannot call him Àmì back. wípé ò dáríjì It's a náà. sign, it's a mark that you have not forgiven. The only thing pé ó kàn lè wà pẹ̀lú ìṣọ́ra. You may just be with care. Ewu tí ó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láàrin wa pẹ̀lú lẹ́nu yẹn. What happened between you and Ó that má tún person fààyè gbà á. so that it will not come up Àwọn máa again. fi ìgbé ayé ẹ bá lò gẹ́gẹ́ bí àpẹẹrẹ kóun náà lè yí padà. Then you live your life as a life of that can be emulated. Ṣùgbọ́n tó o bá dáríjì, But if you do not forgive, o ti sí ọ̀run máa rẹ̀. you have shut the Ó ní àfún yín ní kọ́kọ́rọ́ kan tó ṣí ilẹ̀kùn ọ̀run. and we have given you the key to Ohunkóhun tí ẹ bá dè láyé àwọn òbí lọ. whatever you find on earth, Èyí tí ẹ bá jù là ó jù. whatever you open, Matthew 16. whatever you lose will be loose. Ṣùgbọ́n kọ́kọ́rọ́ yẹn ò wá ṣiṣẹ́. But the key is no longer working. Ẹ̀mí àìlèdáríjì ní ti jẹ́ kí kọ́kọ́rọ́ yẹn The dógún ẹ spirit lọ́wọ́. of unforgiveness has made that key Ó to dàbí be náà locked. ti kán It's pàápàá. as if the key has been broken Torí pé o lẹ́mí ìdáríjì. because you cannot you don't forgive. O lẹ́mí ìdáríjì. We don't have the spirit of forgiveness. Lónìí, Today, mo polongo rẹ̀ fún ọ. I proclaim it to you that Tí o bá nílò ìdáhùn àdúrà ní kankan, if you need the answer to your prayer, jẹ́ ẹni tó ń dáríjì. be someone that forgive. Tó bá jẹ́ ẹ̀mí àìlèdáríjì ni ìwọ gbé wọ̀, If you put on the spirit of unforgiveness, a máa fi ìyà jẹ ọ́. it will torment you. Number one, wàá máa ní ìnira. You have pain. Àdúrà tó tó gbà kó tó ní gbà. Your prayer will not be answered. Ìyà méjì ó wà máa jogún gbẹ. Then it will now be double punishment. Ohun mìíràn tó tún máa ń tako ìgbàgbọ́, Another thing that can affect faith òun ni ìbẹ̀rù. is fear. Kí ni mo pè é? Ìbẹ̀rù. Ìbẹ̀rù. Fear. 1 John 4:18. 1 John 4:18. Amen. Amen. 1 John. There is no fear in love, Yeah. but perfect love casteth out fear, because fear has torment. He that feareth is made perfect in love. Ìbẹ̀rù kò sí nínú ìfẹ́, ṣùgbọ́n ìfẹ́ tí ó pé lé ìbẹ̀rù jáde nítorí tí ìbẹ̀rù ní ìyà nínú, ẹni tí ó bẹ̀rù kò pé nínú ìfẹ́. Ìbẹ̀rù Fear kì í jẹ́ ká dúró èèyàn gbà. will not make your prayer to be answered. Ara àwọn kòkòrò ajẹnirun tí máa ń jẹ ìgbàgbọ́ wa wọn. Those are the virus that can eat our prayer, our Ìbẹ̀rù faith. kò sí nínú ìfẹ́. Ìfẹ́ tó bá pé Perfect love cast away fear. ìkẹta, Third one, iyèméjì. doubt. James chapter 1, verse 5 to 8. If any of you lack wisdom, let him ask of God, that giveth to all men liberally, and upbraideth not, and it shall be given him. But let him ask in faith, nothing wavering, for he that wavereth is like a wave of the sea, driven with the winds and tossed. For let not that man think that he shall receive anything of the Lord. A double-minded man is unstable in all his ways. Bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run
ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀ tí kìí sì báni wí ó sì fi fún un yóò sì fi fún un ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ láì ṣiyèméjì rárá nítorí ẹni tí ó ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ọwọ́ afẹ́fẹ́ tí ọwọ́ afẹ́fẹ́ bì sí wá bì sẹ́yìn tí a sì ń rú sókè nítorí kí irú ènìyàn bẹ́ẹ̀ má ṣe rò pé òun yóò rí ohunkóhun gbà lọ́wọ́ Olúwa. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Ènìyàn oníyèméjì tó bá ti níyèméjì àdúrà tó gbà. Once you are doubting, gbogbo àdúrà yẹn. Once you are double-minded, ó ti padà wá sílẹ̀. all your prayer has come back. Kò kọjá sílẹ̀ ilé ẹ̀. It doesn't move beyond the ceiling. Tó bá jẹ́ ẹni tó ń bẹ̀rù. If you are the type that fear, kò ní jẹ́ kí àdúrà lọ síbi tó yẹ kó. you don't make prayer to go to the right tó wá burú place. jù ń bẹ̀ kó wá jẹ́ ẹni tí ò kí lè dáríjì. And the worst one is that you will not be able to forgive. Ìyẹn ọdún mẹ́ta ṣe gbóná lọ́dọ̀ rẹ̀. Even the offense of 3 years is very hot within you. Hallelujah. Amen. Èèyàn ṣe odidi ọdún mẹ́ta. Someone offends you. Ẹnìyẹn tún bá ẹ lọ 3 bá ẹ lọ. years. O sì sọ fún kó ṣe. The person you Wàá are tó going ìwà to rẹ̀ tell, àmúṣẹ. you've not tell the person that you have offended me. Ṣùgbọ́n tó bá kọ ìfẹ́ tó wà ní. Smile. Ìwọ. But once it turns back, say you, I will get you one day. Ẹ̀mí ìgbẹ̀san a máa wá dìde nínú rẹ̀. The spirit of revenge will begin to arise in you. Nítorí pé o kọ̀ láti dáríjì. Because you refuse to forgive. Àlọ́pọ̀ ìgbà. Oftentimes, ohun tá a pè ní ẹ̀ṣẹ̀ yẹn tá a bá máa sọ délẹ̀ tán kò jẹ́ wà ní jámọ́ kankan. what we have called offense or sin will not be meaningful after we explain Gbogbo everything. ẹjọ́ tẹ ẹrù sílẹ̀ kí wá ní pàtàkì All that we have said, what is the big kò ní ní deal? ìtumọ̀ ńgbà. It will be meaningless sometimes. Hello. Number 1, tó bá fẹ́ máa gba àdúrà ní gbogbo ìgbà kọ́ bí a ti ń dáríjì. If you want to learn how to pray every time, learn how to forgive. Ohun tó ń jẹ́ kó o máa gbìyànjú sínú ni pé o fi àyè sílẹ̀ fún àdúrà. What makes you to keep malice that you don't give time for prayer? Ní àkókò láti lọ síwájú You Ọlọ́run. don't have time to go to the prayer of the Lord. So inú ẹ lọ́wọ́ wá kún. Your inside will be occupied. Sàtánì gan nígbà ẹ láàyè kó lọ Now you síwájú don't Ọlọ́run. want to go before the Lord. Ìwọ gan ní lè rántí. You also will not remember. Inú ẹ tó ń rú yẹn ni láti rúbọ ẹ lójú. What's happening within you has overwhelmed Ṣùgbọ́n tó bá you. fi gbogbo ìgbà kan pé àkókò kan wà tí mo gbọ́dọ̀ lọ. But when you remember all that there is time I need to go before the Tí mo Lord, gbọ́dọ̀ bá Ọlọ́run. I must talk to God. Gbogbo ẹni tó kù ṣe ọ. Everyone that has offended you, Wà á clear ẹ̀ kúrò lọ. you will clear it away from Kì your í ṣe pé heart. kó gbàdúrà tán kó tún wá gbé o. Not that you clear it after praying, then you come back to it. Wà á gbàgbé ẹ̀ ni. You forget it. Wà á gbàgbé ẹ̀ ni. You forget it. Bó ti wù kí ẹ̀ṣẹ̀ yẹn le tó. No matter how terrible the sin may be, Torí tó bá dáríjì. if you do not forgive, Ìwọ náà wà nínú ìnira. you will be in pain. Nítorí a ó fa ọ̀rọ̀ lé àwọn adánilóró lọ́wọ́. Once you will be handed over to the tormentors, A sì ti fìyà jẹ Jésù nítorí tirẹ̀. and Jesus has been tormented because of Ṣùgbọ́n ohun you. tó ń sọ níbẹ̀ ni pé Jésù jẹ́ kébí náà dán yà yẹn wò. But what I say that Jesus, let me also try it. Àìsàn àbúradì á dé. A sickness will come, Àìní lè wọlé gbà mí. and lack will also Ohun come. tó máa mú ìnira wá sáwọlé. Things that will come, that will bring Tó bá pain, ṣọ́ra ó lè without ó lè bọ́ sórí ọmọ. it can even be transferred Wọ́n to ti àrójú you. ara àìrójú ráyè. Then you will not have time for yourself Láì anymore. mọ̀ pé Not knowing, kókó kan ni o. it's just a Ó simple kọ̀ point. láti dáríjì ẹni tó ṣe. You did not forgive the person that Ẹ offended jẹ́ ká you. dìde nìyẹn. Let's rise up. A ti yan Ọlọ́run lónìí. We have praised God today. Ṣùgbọ́n ṣé ó dá ọ lójú wípé Are you sure that ìyìn rẹ gòkè lọ síwájú Ọlọ́run? your praises are ascended before the Lord? Ṣé ó dá ọ lójú pé Are you sure that ìyìn rẹ déwájú ìtẹ́ Ọlọ́run? your praises are come to the throne of the Lord? Nítorí wípé Because ìjìnlẹ̀ sí you are keeping malice. lásìkò yìí. This Láì time, ta pè lẹ́ẹ̀kan. Ìwọ ò tiẹ̀ rántí kí mo jìyàn sí. maybe that time you called, you not remember that you Bóyá tó bá délé ń sìn ló tún máa rí mi.
ẹni àjírí ni mo máa ń pàdé. Before you get to just meet person, oh, this person. O ò ní rántí mọ́kàn tí ní kò dáríjì o. You don't remember that you are told to O ò forgive. ní rántí o ti bẹ́ẹ̀lì sọ. You don't remember what the Bible Inú says. yà kàn fún bí ẹni. You will get angry. Tọ́lá kan ní ẹ̀ mọ nǹkan tó ṣe fún mi. Don't you know what he has done? Ṣé ó pa ọlọ́mọdé ẹni? Ó jà ẹ̀ lólè àbí? He has stolen your property. Ókè ó gbà ẹ̀ lọ́kọ. Ókè ó gbà ìyàwó ẹ̀. Snatch your wife or husband. Èwo ló tún lè jù báyìí o? Which one is more harder? Mo lè rántí ọdún yẹn lọ. You can remember that Mo gba àyàn lálejò sílé. that he Mo fi sílẹ̀ nínú ilé lọ síbi he iṣẹ́. left the person and went to his working place. Ó dẹ̀ kó gbogbo àwọn valuable things tí mo ní. Ó dẹ̀ kó lọ. The person took those valuable things at home and take it away. Ara mi ò balẹ̀ bí tí mo wà pé He's restless when ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ ní. as if something's happening at home. Bí mo ṣe wọnú ilé bá. I stepped in. Nínú flat tó máa ń sàlẹ̀ náà sọ pé wọ́n ní ká fún mi ní kọ́kọ́rọ́ ní àjọ dágbére irú ẹ̀. They gave him the key before he entered. Àwọn ọ̀gbẹ́ nǹkan kan ti ṣẹlẹ̀. He knows that something has Mo happened. wọlé. He entered. Mo rí iṣẹ́ tó ti ṣe. He saw all that Ẹ̀mí the yẹn man has done. kò bú sẹ́kún báyìí. The spirit starts crying Máa now. sunkún báyìí. Begin to cry now. Ìgbàgbọ́ mi ṣì kéré tó ń gbà yẹn o. His faith is still Ṣùgbọ́n mo more dúpẹ́ than. lọ́wọ́ Ọlọ́run. But thank God. Ẹsẹ̀kẹsẹ̀ ó kàn wá fún mi. Immediately Èmi. it comes to him that I cry. Èmi I kí n máa sunkún. cry. Fún kíni? For what reason? Rárá. No. Mo dẹ̀ kúnlẹ̀. Then he went on Olúwa his knees. ṣàwárí ọkàn ẹni. God locate his heart. Olóhùn Mr. Agbogba. Said his name is Mr. Aluba. Ó wá lò mí mọ́ gbà. Olúwa ṣàṣàwárí ọkàn rẹ̀. God locate his heart. Mo wá gbàdúrà yẹn lójoojúmọ́ títí mo fi lálàá wípé ọlọ́pàá mú. He continued praying prayer until he was being arrested. He had been Wọ́n lọ bá sọ̀rọ̀. Then he went to go and discuss with him. Irú ìgbé ayé wo ló ń gbé? I was like, Yóò dá. life that we live in. It's not Àsìkò yẹn kí ni ọmọ kú lọ́kàn kan. as when everything. Ẹ jọ gbogbo ohun tó kó lọ yẹn ṣé òun ni màá ṣì máa lò ní sí? Wọ́n fi lé lọ́gbọ̀n ọdún. Will he continue Ṣé màá ṣì máa lò ṣá? Will he continue to use them now? Tó ti bá tọ́jú ẹ̀ sílé gan, ó lè má bá gbà wọn mọ́. Or even if you keep it at home, it will not be useful now. Kí máa wà gbé ìgbé ayé àlàáfíà. I should Kí ni torí kẹ́ni kan kú ní ẹrù rẹ̀? because somebody has told Kí lẹ́ni yẹn ṣe fún ẹ? what that the person has Ó done. dùn ẹ́ dénúdénú tó ń bomi jẹ́ lójú ẹ̀. That take away tears from Wọ́n á tọ́ Ọlọ́run lọ nísìnyí pé Olúwa. Go before God now. Lónìí, That today, mo dáríjì. God I forgive. Ó ní tí kò bá dáríjì tọkàntọkàn. If you not forgive wholeheartedly, Ṣetán láti dáríjì tọkàntọkàn. be ready to forgive Tọkàntọkàn. Kí wholeheartedly. Olúwa lè fi tọkàntọkàn. So that the Lord will bless you. Bá Ọlọ́run sọ̀rọ̀ fún ààrẹ. Talk to God yourself. Olúwa, Lord, mo tọ̀ ọ́ wá. I come to you. Ó wá sẹ́sẹ̀ àgbélé. I come to the feet of the cross. Bí mo ṣe ń béèrè fún àánú. As I'm asking for mercy. Lónìí, Today, ó lè dárúkọ ẹ̀ lágbájá you tó can ṣe mention the person's name. tẹ̀mẹ̀dù tó ṣe báyìí báyìí. The person that has offended me, that has done Làkàṣègbè it. tó ṣe báyìí báyìí. Those that has done Tó sì it. dùn mí dọ́kàn. That has come to me in Olúwa my heart. lónìí, Lord, mo today, wọlé sẹ́sẹ̀ àgbélé. I come to the feet of the Mo cross. wípé mo fi tọkàntọkàn I dáríjì. forgive the person wholeheartedly. Mo fi tọkàntọkàn I dáríjì. forgive. Olúwa lónìí, Lord, today, dáríjì èmi pẹ̀lú rẹ̀. forgive me and forgive him. Kálàáfíà lè jẹ tiwa. So that peace will be our portion. Jáde gbà kó lọ́wọ́ adánilóró. Deliver me from the hand of the tormentor. Èyí tó ti ń fìyà jẹ mí nítorí àìlera rẹ̀. Preventing my life because I'm unable to forgive. Kí o ṣàánú fún mi látòmí. Have mercy on me today. Ṣàánú fún mi látòmí. Have mercy on me today. Iṣu bàbá. Okòrò orúkọ mímọ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa tó gbàlà wa. Amen. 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 Bàbá dúpẹ́ lọ́wọ́ yìí. Thank you, Lord. Ẹgbà ọ̀fẹ́ wa. Amen. Ẹgbà ìmọ̀ wa. Amen. Ọ̀nà àrà ló ti bá wa pàdé lónìí. Àdúpẹ́ àyìnyín lóko. Bàbá ju gbogbo rẹ̀ lọ. Gbogbo ọkàn tí ó di ní sínú tí kò rọrùn fún láti dáríjì. Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí bàbá bá wọn kàdé. Amen. Olúwa bá wọn kàdé. Amen. Orí ọ̀fẹ́ tí wọ́n nílò
lómìnira báwo lẹni tí wọ́n ti mọ́lé ṣe máa rówó san tí wọ́n mọ̀ yàn fìyà jẹ wọ́n yẹ bá mi tì mọ́lé títí yóò fi san owó gbèsè máa ti àtìrandéran ni bàbá lónìí ẹ̀dáríjì ọdún yìí ó ń ṣẹlẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìdílé ìyàwó ò lè dáríjì ìyàwó ojoojúmọ́ gbọ́n mi sí omi òtó ni olúwa wọ́n rán orí ọ̀fẹ́ sínú ilé bẹ́ẹ̀. I send grace to that home. Orí ọ̀fẹ́ ìdáríjì. A grace of forgiveness. Ẹ fi fún àwọn méjèèjì. Àtẹni tí wọ́n ṣẹ̀, àtẹni tó ṣẹ̀ mi, àpò gbogbo wa wá sábẹ́ ẹ̀sẹ̀ sábẹ́ ẹ̀sẹ̀ sàbẹ̀lẹ̀ lónìí. Olúwa fi àánú dáríjì. Kí o tó jẹ́ tu. Ẹ ṣe bàbá. Bí a ṣe ń lọ lé lónìí, Olúwa, mo pa aláṣẹ pé kí ìjáde lọ wa kó já sí òmìnira. Kó já sí ayọ̀. Kó já sí àlàáfíà. Gbogbo ọwọ́ ìdálóró tó lè bá ẹnikẹ́ni débi lórúkọ Jésù Kristi àṣìkúrò. Gba àlàáfíà. Bẹ́ẹ̀ ni ẹ ṣe bàbá. Kó lè fún orúkọ. Ní orúkọ Jésù Kristi Olúwa tó ń gbà lára.